Oh, look, you. Oh, c'est ton ici. Ẹyin ńkọ́? Ẹyin wà. Ẹ fi sí, fi sí. Ọ̀fadà rí ẹ̀gbá rí. Ọ̀fadà ni. Ẹ jọ̀ọ́, ẹ fẹ́ sáré gba kọ́ńbẹ̀. Má pẹ́. Èló lówó mi ná? Múrí mẹ́fà ni. Múrí mẹ́fà. Ẹ gba ṣẹ́ńjì. Jẹ́ kí n jẹ́ ẹ wá. Bóyá kí n mú ṣẹ́ńjì wá ní ìsìn. Ní sùúrù. Okay. Dúró. Ìgbàgbé wo lè léyìí o? Mi ò mú pọ́ọ̀sì mi kò níta. Ó máa ń ṣe èèyàn bẹ́ẹ̀. Ẹ mú wá sódà kí n lè lọ. Ó wá mọ nǹkan tá a máa ṣe. Owó yẹn ò tó nǹkan tá à ń jà lórí ẹ̀. Àjà. Ẹ fún mi lóò kí n máa lọ. Aago 12 sí lọ, kọ́sítọ́mà mi sì dúró dè mí. Oúnjẹ ṣì pọ̀ kí n ti máa lọ. Dúró, ṣé bá àdúgbò yìí ló ń gbé? Èló lóúnjẹ tí mo jẹ? Ṣebí kí n délé yín kó wá kówó ẹ fún ẹ? Ẹ wo. Àní mi ò mú wọ́lẹ̀tì mi kúrò lé mo gbàgbé ni. Ẹ jọ̀ọ́ torí ọ̀la ẹ kí n tètè máa lọ tèmi ní ìsinyìí, àbí? Wà á tà lọ. Máa tà torí kí ni? Ẹ jẹ́ fún mi lówó àìròpẹ́ mi ìmọ̀ yín ni. Ó mọ̀ mi. Mi ìmọ̀ yín olówó àná. Ẹ má kí n yẹ̀yẹ́ yín o torí bàtẹ́ ní owó yín tẹ̀ ń ṣe làwùlàwù káàkiri ṣé fi mọ̀ mí ni ṣíṣì mi jẹ́ ní owó yín 5 naira ẹ̀ fún mi inú ẹ̀ abẹ́ fún mi ló fi kún owó ọjà mi ẹ jọ̀ọ́ tó rán yẹ kí n máa kiri tèmi lọ o. Lórí ọ̀fadà ni ọ̀fadà ìgbà ni àtàròdó wà nù ẹ̀. Ṣé pé mi mo wá ń ṣe ọ̀rọ̀ báyìí sí? Ọmọ kan ṣoṣo tí mo bí kí wà lájú mi lẹ̀ kó lọ fẹ́yàn rátíratí. Aláti ṣe ni àmọ́ láti ṣe ara mi. Ọlọ́run akọ́ mi mọ̀ ṣe. Báwo ni gbogbo ẹ̀ náà? Kò yà lẹ́nu pé mo ní kí kò wá. Ọ̀rọ̀ tó dé wà ń bẹ̀ ló pọ̀. Nǹkan yìí kì í sọ fún ẹ pé mo ti yànda kí n máa fẹ́ ra ni. Kò ń ṣe pé mo kórìíra ẹ o. Ṣùgbọ́n ìyà tí àwa ti jẹ lórí àwọn ọmọ yìí a ò fẹ́ kí ìyà yẹn kó tún jẹ àwọn ọmọ wa. Àbí bẹ́ẹ̀ kọ́? Bó ṣe wà nìyẹn. Ṣùwárí ohun tí mo ti decide pé máa wá ṣe fún ìwọ náà sí mi kì í sọ fún ọmọ mi. Ó ní wípé àwa wá owó tó tó owó àgbẹ̀ fún ìwọ náà. Wàá fi bẹ̀rẹ̀ iṣẹ́ kan tó ní láárí nítorí tó bá dáa fún ẹ àrùn ọmọ mi lọ́rùn. Ẹ ṣé gan sà. Ẹ tẹ̀ sí orí pé onítìátà lèmi náà mo lè máa ń kọ sítórì
èmi àti àwọn bàbá Ògúngbè àlèmọ̀ ń ṣe kíkọ́ story. Sórí gbogbo story àti àwọn tí ẹjọ́ ń ṣeré yín bàbá Ògúngbè àti nǹkan kan bẹ́ẹ̀ kò jí bá àárò kì í wéré wọn mi ò dẹ̀ ní kó má ṣe mọ́ ṣùgbọ́n jẹ́ kí àyè yẹn wà lọ́tọ̀ jẹ́ ká yé iṣẹ́ gidi tó fẹ́ fowó ṣe jẹ́ kó wà lọ́tọ̀ àwọn òbí ẹ̀ ń kọ́. wọ́n wà bọ̀tí yá mi ti kú. Ọlọ́run kó mérùkọ̀ burúkú kó lójú wọn ẹ̀bẹ̀ táwọn ẹbí ẹ̀ ń kọ́. àwọn wà lọ́bí. wọ́n wà lábúlé màá sọ déètì tí wọ́n bá máa wá màá sọ fún ọmọ mi wọ́n á wá alẹ́ mọ́ra wa ṣọ́rọ̀ mi yẹ mo ti yànda o ẹ máa fẹ́ra yẹn lọ ẹ ní agbára Ọlọ́run gbogbo ohun tí ẹ bá fẹ́ òun lọ́lọ́run máa ṣe fún yín gbogbo ohun tí ẹ bá fẹ́ pátápátá Ọlọ́run á lè jìnnà sí i. Small daddy. Ọlọ́run á dùn ní Àmísà. èṣù ní dá sọ́rọ̀ yìí láti wákàtí yìí lọ Ọlọ́run á pèsè nǹkan tó máa tó fi ṣe ọkọ ìyàwó fún ọmọ mi Ọlọ́run á pèsè fún yóò ṣe dáa fún yóò ṣe fún ọ. Àdúrà yẹn ló wọ lára sá. Sórí. Sọ̀rọ̀ àwọn onítíátà. Àwàdà mẹ́rin pọ̀jù. Sọ̀rọ̀ àwọn onítíátà yìí nǹkan tó máa ń sun mí náà lọ. Káyọ̀dé. Tẹ̀míìrẹ́kẹta pàpírítà ìbẹ̀rẹ̀ pàpẹ́rì. Dádì kò ṣe tíátà mọ́. Dádì. Ilé ìdíkò làwàdà. Sọ̀rọ̀ ibà yìí. Ó ṣe jẹ́gbà tó gbọ́ ó lè lórí ló bẹ̀ sí ní rẹ̀. Irú ọwọ́ mi rèé o Ọlọ́run mú nínú mi ọwọ́ mi rèé o kò sí nǹkan kan mo kàn ní kí n ṣàdúrà fún màá ní.